bàbá tèmi ló wà ń bẹ̀rẹ̀ àti ìyá mi gbogbo kí lórúkọ agboolé ibi tá a wà yìí. Àríkúyẹrí la wà yìí àìbẹ́ẹ̀ kọ́ kí lórúkọ ẹni tí wọ́n sí báyìí. Sùmẹ́yù. Ibi táwọn olójú wòran yìí Àsìmẹ́yù ń lọ bí oṣù mélòó báyìí tán sín síbẹ̀. Ọdún yìí náà ni ìyẹn náà ṣẹ̀dí láti kú ni. Ó wá kú wọn wá sín síbẹ̀ wọ́n mórí tiẹ̀ náà wọ́n yọ mọ́júmọ́. Ibi tí lórí tiẹ̀ wọ́n tẹ̀tẹ̀ lórí ìtàn pé wọ́n tẹ̀sí ni. Ẹ̀yìn o. Bọ́ọ̀sì ló ti yé ń sìn. So wọ́n kàn ṣe yànkanyànká sínú. Wọ́n ṣe yànkanyànkan. Àwọn èrò ará Ìyànà Ọ̀fà ilẹ̀ ń wò ní ojú wòran yín yìí pẹ̀lú baálẹ̀ tí ó jẹ́ olórí agbègbè ibi tá a wà yìí. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn là ń wò lójú wòran yìí nípa ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀fà. Bẹ́ẹ̀ ni ní Béyì Òkú ní Ìyànà Ọ̀fà ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo agboolé pátápátá ló ń rọ́ dùgbẹ̀dùgbẹ̀ láti mọ kí ló fa eléyìí kí ló bá eléyìí wá kí Ọlọ́run Elédùmarè kó máa ṣe olúkúlùkù wa. Ẹ sì gbọ́rọ̀ lẹ́nu baálẹ̀ tó bá yá o kò ní bàjẹ́.